Good afternoon. Welcome to Oyo State Today on BCOS Television. I am Boluwaji Ogumola. The State Anti-Corruption Agency, Oyaka, has concluded a 3-day capacity building training on the application of artificial intelligence in fraud detection and investigation within the public service. The program, sponsored by the Center for Democracy and Development, Abuja, and facilitated by Grace Alone Concepts and Systems Limited, was designed to equip officers with innovative digital tools to strengthen anti-corruption investigations. Staff reporter Olubunmi Lawal reports. As fraud and corruption become increasingly sophisticated in the digital era, anti-corruption agencies are turning to technology to enhance the speed, accuracy, and effectiveness of investigations. To keep pace with these evolving challenges, the Oyo State Anti-Corruption Agency organized a 3-day capacity building program on the application of artificial intelligence in fraud detection and investigation in the public service. Sponsored by the Center for Democracy and Development, Abuja, and facilitated by Grace Alone Concepts and Systems Limited, the training brought together the agency's management and staff for intensive sessions on AI-driven data analysis, fraud detection, intelligence gathering, and evidence-based investigation. Leading the management at the opening ceremony, the Executive Secretary of Oyaka, Dr. Folashade Ajibade, described the initiative as a strategic investment in the agency's human capital. She stressed that continuous learning and the adoption of emerging technologies are vital to promoting transparency, accountability, and integrity in public service. Throughout the 3-day program, participants took part in lectures, practical demonstrations, and interactive sessions aimed at deepening their understanding of AI-powered investigative tools and the ethical application of technology in combating corruption. At the closing ceremony, Dr. Folashade Ajibade expressed appreciation to the Center for Democracy and Development for sponsoring the training and Grace Alone Concepts and Systems Limited for facilitating the program. She expressed confidence that the knowledge acquired would enhance the agency's investigative capacity and improve service delivery. And I want to commend you for your commitment, active participation, and open minds over the last 3 days. You are proving that, and I know you are taking notes and you are taking it back to the office. The lead facilitator, Dr. Wale Oyedemi of Grace Alone Concepts and Systems Limited, urged participants to apply the knowledge responsibly, noting that although artificial intelligence is transforming investigative processes, professionalism, ethical standards, and human expertise remain indispensable. It's been a worldwide 3-day program. I have no doubt that all the participants really benefited from the training. They learned a lot. When we started, I told them that they should get ready. Most importantly, they should be ready to learn, to unlearn and relearn. And that's why they were able to practicalize what they learned. Some participants described the training as timely, insightful, and impactful, pledging to deploy the skills acquired to strengthen investigations and reinforce public confidence in the agency's anti-corruption mandates. It's quite insightful, and I want to say a very big thank you to CDD for giving us this opportunity to learn. It opens our eyes into those things that we are doing manually, which can be done in a computerized way. The training concluded with the presentation of certificates to participants, underscoring Oyaka's commitment to building a technologically driven workforce equipped to tackle emerging corruption challenges. Stakeholders say sustained investments in digital innovation, staff development, and strategic partnerships will further strengthen anti-corruption institutions and promote greater accountability in the public service. Olubunmi Lawal, BCOS News. The State Housing Corporation has honored outstanding members of staff for their dedication, commitment, and exemplary service at its maiden Merit Award ceremony. The initiative is aimed at motivating employees, promoting excellence, and enhancing productivity within the corporation.
BCOS reporter Abimbola Ashawande reports. The Oyo State Housing Corporation has inaugurated its 2026 Merit Award Scheme to recognize and reward staff members whose dedication and outstanding performance have contributed to the growth and development of the corporation. At the maiden edition of the awards, 3 employees were honored for their exceptional service. Mr. Samuel Owodara received a merit award and a cash prize of 200,000 naira, while Mrs. Deborah Odedino and Mr. Adekunle Ogunjimi each received a merit award and a cash prize of 400,000 naira. Management also announced that the merit award ceremony will be held twice a year, with the next edition scheduled for December. Owadara Samuel Olani, the year 2026 Merit Award for his outstanding contribution to the development of housing corporation board. Speaking at the event, the executive chairman of the Oyo State Housing Corporation, Honorable Ademola Omotosho, said the initiative was introduced to motivate staff, encourage diligence, and reassure employees that their excellent dedication and hard work would also be recognized and rewarded. He noted that the award scheme is exempted to promote healthy competition among staff, boost productivity, and strengthen commitment to efficient service delivery across the corporation. This award is going to be twice in a year, half of the year each, you understand, and it's nothing more other than to serve as an encouragement to our staff to work harder. You know, this corporation is not so much of desk thing. We are professionals who are always on the field. People in town planning, people in survey, people in estates, you understand? People who will go into the bush and the clearing parts to do survey stuff and all of that. So they do risky things. So we just want to tell them that we appreciate you. Honorable Omotosho also reaffirmed the management's commitment to staff welfare through the allocation of land to deserving employees as part of the effort to improve staff morale and encourage home ownership. He assured members of the public that the corporation remains committed to transparency in land allocation, proper documentation, and development of well-planned estates equipped with necessary infrastructures for sustainable living. We don't want it to be like a condemnation to anybody. No, we want all of them to see that hard work pays, and when you do well to move this corporation forward, you will be recognized and appreciated. Responding on behalf of the award recipients, Mr. Adekunle Ogunjimi expressed appreciation to the board, management, and the executive chairman of the corporation for recognizing their dedication and commitment to duty. He described the honor as a great source of motivation and pledged that the awardees would remain committed to excellence while contributing their quota to the growth of the corporation and improved service delivery. Abimbola Ashawande, BCOS News. The state governor and presidential candidate of the Allied People's Movement, APM, Engineer Seyi Makinde, will on Friday inaugurate the party's state presidential and governorship campaign council. The inauguration is scheduled to take place by 3:30 p.m. at the conference room of the governor's office in Ibadan. According to a statement by the governor's special advisor on media, Dr. Sulaiman Olanrewaju, the executive chairman of the State Universal Basic Education Board, Dr. Nureni Adeniro, has been appointed as the state coordinator of the APM 2027 presidential campaign and director general of the State Governorship Campaign Council. Other appointments include former chairman of Oyo East Local Government, Honorable Saheed Arowoshayi, as deputy state coordinator of the presidential campaign, Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Demola Ojo, as Deputy Director General for Oyo South, while Dr. Femi Ojo and Alhaji Shiju Lawal will serve as Deputy Directors General for Oyo Central and Oyo North Senatorial District respectively. Also appointed are Honorable Ramata Dabo
as director of the Women's Wing and former Special Assistant on Youth to Governor Makinde, Honorable Kazim Bolaniwa, as director of the Youth Wing. The statement adds that other members of the campaign council will be announced in due course. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is also live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your own quota to move Oyo State forward. That ends the Oyo State today. Good afternoon, and thanks for watching. gbàgede òṣèlú dé. ṣé wọ́n ní ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó ẹ̀yin olólùfẹ́ wa tó yan kele ètò gbàgede òṣèlú láàyò. ìdí rèé táwa náà fi ní tẹ̀tì láti máa mú ọ̀kan òjọ̀kan èèkàn olóṣèlú tó ti làmìlaka wá sí etí gbọ́ àti ojú ìwòran yín ní gbogbo ìgbà. níbi tá a gbé máa gbọ́ kùnkùndùn àlàyé àti ọ̀rọ̀ lẹ́nu àwọn tá a bá gbà lálejò lórí ètò gbàgede òṣèlú. lọ́sẹ̀ yìí ẹja ńlá ni wọ́n gbàgede òṣèlú tún gbé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. olóyè àgbà àgbàlú èèkàn olóṣèlú tẹnu rẹ̀ tọrọ tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìtàn ìpilẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ká tó wá sọ tìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ìṣèjọba àwa ara wa gangan. lálejò wa lọ́sẹ̀ yìí kódà ọ̀mọ̀wé tí ń ṣe olùkọ́ àgbà nígbà kan rí ní fásitì nílẹ̀ yìí àti lókè òkun lálejò wa. ẹni tó ti fìgbà kan rí jẹ́ aṣojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1979 sọ́dún 1983 lásìkò ìṣèjọba ààrẹ Shehu Shagari. wọ́n ṣe kọmíṣánná fétò ìṣúná nípínlẹ̀ Ọ̀yọ́ jọ̀hún. bẹ́ẹ̀ ni wọ́n tún ti fìgbà kan rí jẹ́ alága àjọ alálàájì nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tún tó wá fọba lé gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan. àgbà ọ̀jẹ̀ olóṣèlú lálejò wa nípínlẹ̀ Ọ̀yọ́. kódà àwọn gangan lálága ìgbìmọ̀ àwọn àgbààgbà tí ń gba ìjọba gómìnà Ṣèyí Mákindé nímọ̀ràn. àkekàkà kọ́lọ́rọ̀ gbọ́ tí kì í fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ lágbà lálejò lọ́sẹ̀ yìí o lórí ètò gbàgede òṣèlú. olóyè àgbà ọ̀mọ̀wé bàbá Sàká Adégbìtẹ́ Balógun tí ń ṣe balógun tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbàgede òṣèlú gbé lọ́sẹ̀ yìí lórí àwọn ìkànnì iléeṣẹ́ wa BCOS láago 10 àárọ̀ sáago 2 lọ́sàn-án lọ́jọ́ sátidé tó ń bọ̀ yìí lólúyọ̀lé 98.5 FM òkè ògùn 96.3 FM ajílété 92.1 FM àti lórí ẹ̀rọ tẹlifíṣàn iléeṣẹ́ wa BCOS tó fi mọ́ àwọn ìkànnì ẹ̀rọ ayélujára iléeṣẹ́ wa gbogbo pẹ̀lú balógun tilẹ̀ Ògbómọ̀ṣọ́ olóyè àgbà ọ̀mọ̀wé bàbá Sàká Adégbìtẹ́ Balógun. gbogbo wa ló kan pátá. ẹ káàsán àkú àtàárọ̀ àkúṣẹ́ lónìí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlá mú wá fún yín Ayọ̀rìndé Ọlágòkè lóníròyìn yín. àjọ tó ń gbógun ti ìwà àbàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ONYACA ti parí ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ mẹ́ta rẹ̀ lórí ṣíṣàmúlò ìmọ̀ ẹ̀rọ tó ń ṣe béèyàn láti ṣàwárí ìwà jìbìtì àti ìwádìí lẹ́ka iṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́.
ètò ọ̀hún tí ibùdó tó wà fún ìjọba àwarawa àti ìdàgbàsókè tó wà nílùú Àbújá ṣagbátẹrù rẹ̀ tí iléeṣẹ́ Grace Alone Concept and Systems Limited ṣe ìgbékalẹ̀ rẹ̀ èyí tó wà láti ro àwọn òṣìṣẹ́ lágbára tí wọ́n nílò pẹ̀lú irinṣẹ́ láti gbọ́ bùkátà ìwádìí nípa ìgbógun ti ìwà ìbàjẹ́. Akọ̀wé iléeṣẹ́ wa Olúbùnmi wà ní mú ìròyìn bọ̀ àbọ̀rẹ́ lẹ́nu Títílọpẹ́ Bóyèdé. Bí ìwà ìbàjẹ́ àti ìwà jẹgúdújẹrá ṣe túbọ̀ ń gògò sí i lásìkò tí ẹ̀rọ ayélujára ń gbilẹ̀ sí yìí, àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ń ṣàmúlò àwọn ìmọ̀ ẹ̀rọ láti mú kí ìwádìí tó jinlẹ̀ yá kánkán sí lágbọn yìí. Láti wá ṣàgbékalẹ̀ àwọn ọ̀nà àbáyọ sí ìpèníjà yìí, àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ mẹ́ta lórí ṣíṣàmúlò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti ṣe ìwádìí ìwà ìbàjẹ́ lẹ́ka iṣẹ́ ọba. Ètò ọ̀hún tí ibùdó tó wà fún ìjọba àwarawa àti ìdàgbàsókè tó wà nílùú Àbújá ṣàgbátẹrù rẹ̀, èyí tí iléeṣẹ́ Grace Alone Concept and Systems Limited ṣàgbékalẹ̀ rẹ̀ làwọn ìgbìmọ̀ aláṣẹ àti òṣìṣẹ́ àjọ ọ̀hún péjú sí fún ìjíròrò lórí títúmọ̀ àkọọ́lẹ̀ pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ òde òní tó ń ṣe bí èèyàn, títètè ṣàwárí ìwà jìbìtì, kíkó ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ jọ pẹ̀lú ìwádìí tó ní àwọn ẹ̀rí tó dájú. Nígbà tó ń léwájú ikọ̀ alákòóso níbi ìṣíde ètò ọ̀hún, akọ̀wé àgbà àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Fọláṣadé Ajíbádé ṣàpèjúwe ojú inú yìí bí ìlànà ìdókòwò nínú ìtẹ̀síwájú àwọn òṣìṣẹ́ àjọ náà. Ó ṣàtẹnumọ́ rẹ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ síwájú sí i àti gbígba àwọn ìmọ̀ ẹ̀rọ tó ṣẹ̀ṣẹ̀ ń jáde wọlé ṣe pàtàkì láti ṣàgbélárugẹ ìlànà gbangba làṣántà, kíkó àkóyawọ́ àti ìwà òtítọ́ lẹ́ka iṣẹ́ ọba. Lásìkò ètò ọlọ́jọ́ mẹ́ta ọ̀hún, àwọn olùkópa ni wọ́n jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ lóníranran àti abala ìfọ̀rọ̀wérọ̀ tó wà láti ṣàgbélárugẹ ìmọ̀ wọn lórí àwọn irinṣẹ́ ìwádìí tí ẹ̀rọ tó ń ṣe bí èèyàn ń darí àti ṣíṣàmúlò ìmọ̀ ẹ̀rọ náà lọ́nà tó yáàyè láti gbógun ti ìwà ìbàjẹ́. Níbi ìṣíde ètò náà, ọ̀mọ̀wé Fọláṣadé Ajíbádé fi ẹ̀mí ìmoore hàn sí ibùdó tó wà fún ìṣèjọba àwarawa àti ìdàgbàsókè fún ṣíṣàgbátẹrù ètò náà àti iléeṣẹ́ Grace Alone Concept and Systems Limited fún ṣíṣàgbékalẹ̀ ètò yìí. Ó fi ìdánilójú hàn pé àwọn ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ ni wọn yóò pẹ̀ ẹ̀ka agbára àti ṣe ìwádìí àti àmúgbòòrò ìṣọwọ́ ṣíṣe àjọ náà. Ẹni tó ṣàtọ́nà ètò náà, ọ̀mọ̀wé Wọlé Oyèdèmí tó wá láti iléeṣẹ́ Grace Alone Concept and Systems Limited, ó gba àwọn olùkópa níyànjú láti ṣàmúlò ìmọ̀ tí wọ́n rí gbà lọ́nà tó yáàyè. Ó wòye pé bí ó tilẹ̀ jẹ́ pé ìmọ̀ rẹ̀ òde ń padà sí pípèsè ọ̀nà tuntun míì fún ìwádìí, ìlànà akọ́ṣẹ́mọṣẹ́, ìwà rere àti ìmọ̀ ẹ̀dá èèyàn sì jẹ́ ohun tí kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn rárá. Ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ mẹ́ta tí a ṣe yìí ó jẹ́ nǹkan tí àwọn èèyàn tí wọ́n wá fún tí wọ́n jẹ ìgbádùn rẹ̀ dáradára. Ó dẹ́kun nípa àǹfààní tá a fún wọn láti ṣe practical nǹkan tí a kọ́ wọn. A pín wọn sí mẹ́ta, a dẹ̀ fún wọn ní assignment láti jẹ́ pé wọ́n present assignment yẹn lẹ́nu. So wọn group yẹn náà lè ṣe dáadáa, á jẹ́ kí performance sí wọn ó yàtọ̀. Díẹ̀ lára àwọn olùkópa ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ náà bí èyí tó bọ́ sásìkò tó sì kún fún ìmọ̀ tó jinlẹ̀. Wọ́n sì ṣèlérí láti ṣàmúlò àwọn ìmọ̀ tí wọ́n rí gbámú fún ìwádìí àti láti túbọ̀ jẹ́ kí àwọn aráàlú ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́. Mo kẹ́kọ̀ọ́ ní program yìí ó ní pé àwọn àǹfààní tí AI tí à ń pè ní artificial intelligence tí ó ń ṣe, mo dẹ̀ kẹ́kọ̀ọ́ tó pọ̀ tó jẹ́ wípé nínú iṣẹ́ tí mo ń ṣe tí mo dẹ̀ yàn láàyò gẹ́gẹ́ bí olùwádìí. Wọ́n kọ́ wa bí a ti máa lo ẹ̀rọ kọ̀ǹpútà tá à ń pè ní AI ní ìsìn láti fi máa ṣe àwọn iṣẹ́ wa, láti fi ṣe ìwádìí, láti fi gbé àwọn rìpọ́ọ̀tì wa, ìyẹn àwọn tí a bá kọ ká fi gbé kalẹ̀. Wọ́n sì kọ́ wa bí ó ṣe jẹ́ kí iṣẹ́ yẹn kí ó yá gan-an láti ṣe. Wọ́n kẹ́sẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún lẹ̀ pẹ̀lú pínpín ìwé ẹ̀rí òkópa fáwọn tó jàǹfààní ètò náà, èyí tó ń tọ́ka sí ìfaraẹnijẹ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àwọn òṣìṣẹ́ tó kún fún ìmọ̀ ẹ̀rọ òde òní jiná láti gbógun ti ìpèníjà ìwà ìbàjẹ́ tó ń fojú hàn. Àwọn tọ́rọ̀ kàn ní ìtẹ̀síwájú lórí ètò ìnáwó sí ìmọ̀ ẹ̀rọ
ìgbéga àwọn òṣìṣẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ mìíràn tọ́rọ̀ gbèrú yóò tẹ̀síwájú láti máa ró iléeṣẹ́ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lágbára àti àmúgbòòrò ìlànà kíkó àkóyawọ́ lẹ́ka iṣẹ́ ọba. Títí Lọ́pẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Àjọ tó ń mójútó ọ̀rọ̀ ilégbèé nípínlẹ̀ Ọ̀yọ́ ti fi àmì ẹ̀yẹ dáhùn òṣìṣẹ́ rẹ̀ èyí tó pegedé lọ́lá fún ìmọrírì ìfaradà ìfaraẹnijìn àti iṣẹ́ takuntakun wọn níbi ètò fífi àmì ẹ̀yẹ dánilọ́lá fún tọdún yìí tí àjọ náà ṣètò rẹ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Abímbọ́lá Ṣàwándé bá wọn péjú síbẹ̀ ìròyìn tó mú bọ̀ rí lẹ́nu Rafat Ọlánìpẹ̀kun. Àjọ tó ń mójútó ọ̀rọ̀ ilégbèé nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe ìfilọ́lẹ̀ ètò fífi àmì ẹ̀yẹ dánilọ́lá fún ọdún yìí láti mọ rírì àwọn òṣìṣẹ́ fún ìfaraẹnijìn àti iṣẹ́ àṣekára wọn lẹ́nu iṣẹ́ pẹ̀lú ipa tí wọ́n kó sí ìdàgbàsókè àti ìlọsíwájú àjọ náà. Níbi ètò yìí àkọ́kọ́ irú ẹ̀ wọ́n fi àmì ẹ̀yẹ dá àwọn òṣìṣẹ́ 3 lọ́lá fún ipa ribiribi tí wọ́n kó sí ìlọsíwájú àjọ náà. Àwọn òṣìṣẹ́ náà ni ọ̀gbẹ́ni Samuel Owódára tó gba àmì ẹ̀yẹ òpegedé àti 200 náírà, Deborah Ọdẹ́dínà àti ọ̀gbẹ́ni Adékúnlé Ògúnjìmí náà gba àmì ẹ̀yẹ òpegedé pẹ̀lú 400 náírà fún ọ̀kọ̀ọ̀kan wọn. Bákan náà ni aláṣẹ àjọ náà tún kéde pé ètò yìí yóò máa wáyé lẹ́ẹ̀mejì lọ́dún kan tí abala mìíràn yóò wáyé nínú oṣù kejìlá ọdún yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, alága àjọ náà ọ̀gbẹ́ni Adémọ́lá Ọmọ́tọ̀ṣọ́ jẹ́ kó di mímọ̀ pé ètò náà ni wọ́n gbé kalẹ̀ láti ṣe kóríyá fún àwọn òṣìṣẹ́ àti ìwúrí fún wọn kí wọ́n lè mọ̀ pé iṣẹ́ àṣekára àti ìfaraẹnijìn sí iṣẹ́ lérè púpọ̀. Bákan náà ló wòye pé ètò àmì ẹ̀yẹ náà yóò mú ìgbélárugẹ bá ìfigagbága tí kò mú ẹ̀tanú dání tí yóò mú kí iṣẹ́ àwọn òṣìṣẹ́ mú yányán sí i ní gbogbo ẹ̀ka iṣẹ́ náà. Àwọn tí a fún ní àmì ẹ̀yẹ pé wọ́n kú iṣẹ́ lénìí, a ṣe lè láti jẹ́ kó jẹ́ ìwúrí fún àwọn àti gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ yìí wípé téèyàn bá ṣe dáadáa níbi téèyàn ti ń gba owó oṣù tó ti ń jẹ tó ti ń mu tó fi ń tọ́jú ilé ẹbí, ó yẹ kó ṣe dáadáa fún irú ilé iṣẹ́ bẹ́ẹ̀. Ó yẹ kó lè ṣe nǹkan tó máa mú ilé iṣẹ́ yẹn lọ síwájú àti lọ síwájú sí i. So nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́nu ni afẹ́fẹ́ kó mọ̀ pé wàhálà yín, ìlàkàkà yín, ẹ́fọ̀tì yín kò já sásán. Ẹ̀wẹ̀, ọ̀gbẹ́ni Ọmọ́tọ̀ṣọ́ tún jẹ́jẹ́ ìfaraẹnijìn àwọn aláṣẹ àjọ náà fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ láti ipasẹ̀ fífún àwọn òṣìṣẹ́ tó bá ṣe dáadáa lẹ́nu iṣẹ́ wọn ní ilẹ̀ gẹ́gẹ́ bí ara yan láti ṣe kóríyá fún àwọn òṣìṣẹ́ kí àwọn náà lè di onílé lórí. Bákan náà ló tún fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn aráàlú bí àjọ náà yóò tẹ̀síwájú nínú ìfaraẹnijìn rẹ̀ láti kó àkóyawọ́ nípa ọ̀rọ̀ ilẹ̀, ṣíṣe àwọn àkọsílẹ̀ tó péye àti ìdàgbàsókè àwọn ilé ìgbé ìgbàlódé pẹ̀lú àwọn amáyédẹrùn tí yóò jẹ́ kí ìgbé ayé dẹrùn fún àwọn tó bá ń gbé níbẹ̀. Ẹ̀wẹ̀, nígbà tó ń fèsì lórúkọ àwọn tó gba àmì ẹ̀yẹ náà, ọ̀gbẹ́ni Adékúnlé Ògúnjìmí fẹ̀mí ìmoore hàn sí àwọn aláṣẹ àti alága àjọ náà fún mímọ rírì ìfaraẹnijìn wọn sí iṣẹ́. Ó ṣàpèjúwe àmì ẹ̀yẹ náà gẹ́gẹ́ bí ìwúrí. Ó sì ṣèlérí pé àwọn yóò tẹ̀síwájú nínú kíkó ipa tiwọn sí ìdàgbàsókè iléeṣẹ́ náà. Rafat Ọlánìpẹ̀kun ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement APM yóò ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ olùpolongo ìbò ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ yìí fún ipò ààrẹ àti ìgbìmọ̀ olùpolongo ìbò gómìnà èyí tí ó wáyé ní gbọ̀ngàn ìpàdé tó wà lọ́fíìsì gómìnà láago 3 ọ̀sán ní ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ náà yóò wáyé èyí tí ó wà fún ìṣíde ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ Ọ̀yọ́ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí ó wáyé lọ́dún 2027. Alága àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ kárí ayé nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Núrẹ́nì Adéníran ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí alákòóso ètò ìpolongo ìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú APM tọdún 2027 àti olùdarí àgbà ìgbìmọ̀ olùpolongo ìbò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tí wọ́n tún yàn ní Honourable Saheed Arowósayé gẹ́gẹ́ bí igbákejì alákòóso nípínlẹ̀ yìí, Honourable Démọ́lá Òjó, ọ̀mọ̀wé Fẹ́mi Òjó àti Alhaji Shiju Lawal gẹ́gẹ́ bí igbákejì olùdarí ìgbìmọ̀ fẹ́kùn ìdìbò àárín gbùngbùn
àríwá àti gúúsù ìpínlẹ̀ ọ̀yọ́ nígbàtí ọ̀nàrẹ́bù ramọ́tà agbẹ́rẹ̀mídàbọ̀ àti ọ̀nàrẹ́bù kazeem bọ́lárìnwá yóò jẹ́ olórí àwọn obìnrin àti ikọ̀ ti àwọn ọ̀dọ́ fún ikọ̀ olùpolongo náà. ẹgbẹ́ òṣèlú apm ṣàlàyé pé àwọn yóò máa kéde àwọn ọmọ ẹgbẹ́ yòókù fún ìpolongo ìbò tó kù láìpẹ́ bí ìgbáradì fétò ìdìbò ààrẹ àti gómìnà tọdún 2027 ṣe ń tẹ̀síwájú. ẹ̀yin èèyàn wa ẹ lè rí mọ̀ọ́máwòrán iléeṣẹ́ wa BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV. ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 14 channel 134 àti lórí ẹ̀rọ StarTimes níkànnì 17 channel 113. kí n tó máa lọ